mọ̀ nípa àṣẹ tuntun tí ilé ẹjọ́ pa lórí àyẹ̀wò DNA fún Liam ọmọ Mohbad. Ilé ẹjọ́ gíga tó wà ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ó mà ti pàṣẹ pé kí wọ́n lọ ṣe àyẹ̀wò DNA lọ́nà 3 ọ̀tọ̀ọ̀tọ̀ nílẹ̀ òkèrè láti lè mọ̀ bóyá akọrin tàkasúfèé tó ti di olóògbé ní ìlérí olúwa lọ́ba ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad ló bí Liam nítòótọ́. Ilé ẹjọ́ pàṣẹ tuntun yìí lẹ́yìn èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin ẹbí Mohbad àti Wùmí tó jẹ́ opó rẹ̀ lórí ọ̀rọ̀ àyẹ̀wò DNA fún Liam. Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba ó mà fi ara hàn ní ilé ẹjọ́ pẹ̀lú agbẹjọ́rò rẹ̀ Ọládayọ̀ Ògúngbè ẹni tó ṣàlàyé wípé èdè àìyedè ó mà wà lórí àyẹ̀wò DNA tí ilé ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ ṣe tẹ́lẹ̀. Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba ó mà farahàn nílé ẹjọ́. Agbẹjọ́rò Ògúngbè ó ṣàlàyé pé ilé ẹjọ́ pàṣẹ kí wọ́n lọ ṣe àyẹ̀wò DNA ọ̀hún ní ilẹ̀ òkèrè kó má bàa sí èrú kankan níbẹ̀. Ó ní ẹbí Mohbad yóò sọ ibì kan nínú ibi 3 tí wọn yóò ti ṣe àyẹ̀wò náà. Ìyàwó Mohbad náà yóò sọ ibòmíràn nígbàtí ilé ẹjọ́ yóò sọ ibi 1 tí wọn yóò ti ṣe àyẹ̀wò náà. Ọ̀gbẹ́ni Ògúngbè sọ pé èsì kan náà ní àyẹ̀wò DNA 3 òun ló gbọdọ̀ ní. Nǹkan tí a ń béèrè fún láti ìbẹ̀rẹ̀ ẹjọ́ náà nìyí, èyí tó túmọ̀ sí pé a kò ní ohunkóhun láti fi pamọ́. Agbẹjọ́rò Ògúngbè ó wáá fi kọ́rọ̀ rẹ̀ pé kì í ṣe bàbá Mohbad òun ló máa sanwó fún àwọn àyẹ̀wò ọ̀hún. Bákan náà ló tún sọ pé gbogbo èèyàn tọ́rọ̀ náà kàn ó ní yóò wà níbi tí wọn yóò ti ṣe DNA náà kó má bàa sí èrú níbẹ̀. Ẹ̀wẹ̀ bàbá Mohbad ní àṣẹ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà ó mà tẹ́ òun lọ́rùn ní gbogbo ìgbà tí Wùmí tó bá ti sọ pé Mohbad lòun bí Liam fún òun ni bàbá olóògbé ó ló máa ń sọ pé àwọn ní láti ṣe àyẹ̀wò DNA fún ọmọkùnrin náà láti rí àrídájú rẹ̀ pé Mohbad ló bí ọmọ náà nítòótọ́. Adájọ́ ti wá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 10 oṣù kejì ọdún 2026 yìí. Tá ò bá gbàgbé ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ó ní Mohbad jáde láyé lẹ́ni ọdún 27. Wọn kò sì tíì sin òkú rẹ̀ títí di àsìkò yìí. Àdúràgbàolúwatóyìn ló ń kàròyìn sí létí láti kàn ní eyayorubaworldtv. Bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment. Ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa mọ àwọn ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé pọ̀ tí wọ́n wò wá o. Akú ọlá Jímọ̀ tòní ọ̀pọ̀ lèmi àti yóò ṣe lókè pẹ́ o.